Jésù lé gbàláwọ́ fọjọ́ oníjú. Àdìsá aláìrẹ́ níjú bàbá mọ́ wọn ni lórí bí ń bọ̀ wálé. Àdìsá ẹni agbébọ̀lẹ̀ ló ṣòro orí adé ọmọ aládé òde òṣùmọ̀rẹ́ wọn mú ní àwẹ̀. Ọ̀pá bí ọ̀pọ̀lọpọ̀ mẹ́sàn-án àdínkù ọmọ eré àìdé. Ọmọ àgìdìgàn wọn máa bẹ́lẹ̀ fọjà bí ọ̀sẹ̀ bọ̀rẹ̀. Orí adé ọmọ aládé òde òṣùmọ̀rẹ́ wọn mú ní àwẹ̀. Ládé ládé wọn lálàáfíà ládé. Tàbí ọmọ pàdé aládìkún ni wọ́n gbà fáláàfin. Adé yín adé òde adé ní ẹ̀yàn ọmọ akí òrójú ọ̀wẹ̀. Ilẹ̀ yìí fi ń pàkà ládìkún lé. Orílẹ̀ yìí fi ń pàkà ládìkún lé. Ilẹ̀ yìí fi ń rẹ̀kà ládìkún lé. Omi ojúlẹ̀ yìí fi ń rẹ̀kà lẹ́yìn ìdí. Orí adé ọmọ agbádé rúbí ọ̀sẹ̀ adé ní ẹ̀yàn ọmọ akí òrójú ọ̀wẹ̀. Ọmọ eré Jésù lé ẹni òrè bí ń bọ̀ wálé àdìsá ni agbébọ̀lẹ̀ ló ṣòro. Ọmọ eré Jésù lé èrò tó rè bí ń bọ̀ wálé àdìsá ni agbébọ̀lẹ̀ ló ṣòro. Eré adé ìgbìmọ̀ àwo aládé òde òṣùmọ̀rẹ́ wọn mú mi àwẹ̀. Ọ̀pá bí ọ̀pọ̀lọpọ̀ mẹ́sàn-án àdínkù ọmọ eré adé. Ọmọ àgìdìgàn wọn máa bẹ́lẹ̀ bọ̀yà bí ọ̀sẹ̀ bọ̀yà ìsẹ́ni tá a gbé bọ̀lẹ̀ ló ṣòro. Ẹ̀rìn lérí alálùkí láṣọ aláró akúdúdú mọ́dàmbòye lẹ́gbìn. Aníkúlápọ̀ ọkọ̀ ìyá ẹ̀kún ọmọ àgbàwòye ọmọ sùtà. Ìdí wọn jà ó gbódó aláwùfẹ́ ẹ̀dùn gbá wọn aṣebi lọ. Banijẹ́ torí làpẹ̀kọ yẹngẹ́ ẹ̀kọ́ bàbà. Ọmọ ẹ̀yìn lẹ́yìn alálùkí láṣọ aláró. Àdìsá ìbílẹ̀ ìyá ọmọ ni Mọ̀dínà ọmọ. Ìmílàgẹ̀ ìjọ àdìsá ìbílẹ̀ àyà ẹ̀yìn tọ̀lọ́gẹ̀ ìjọ. Àdìsá ìbílẹ̀ àyà ẹ̀yìn ọmọ rẹ̀ ní lẹ́yìn alálùkí láṣọ aláró. Àbẹ̀kẹ́ ọ̀sán láti lẹ́yìn rẹ̀. Akọ́dúnmọ́dá bàbá oyè lẹ́gbìn. Aníkúlápọ̀ ọkọ̀ yẹ ẹ̀kún ọmọ àgbà oyè ọmọ sùtà. Ìdí wọn jà ó gbódó. Aláwùjọ òdòǹgbà wọn aṣebi lọ. Banijẹ́ torí lápẹ́ ẹ̀kọ́ yẹngẹ́ ẹ̀kọ́ bàbà. Àní tí wọ́n bàbá ọ jẹ́. Aníkúlápọ̀ olùkìtì bí wọn lọ́lọ́sà ní bàbá mi. Ẹni oléwúrẹ́ kó so mọ́ gbàngbẹ́ ní alágùntẹ̀ kó so mọ́ rẹ̀rẹ̀. Kéèsọ̀ lọ́sà tí gbéwúrẹ́. Kéèsọ̀ lọ́sà tí gbágùntẹ̀. Kó tó ti sàlàtẹ̀ mọ́ rí ọlọ́sà tí gbóbìnrin lọ ni. Akọ́dúnmọ́dá bàbá oyè lẹ́gbìn. Ọmọ akúbẹ̀rẹ̀ ní ọmọ adúrógbà ọ̀fà bí ògiri. Ẹkú sóògùn wọn tó lu àròyìn gbọ́nra jíjì dẹ́rù oògùn. Àròyìn tí ò gbélé sí Oníkòyí yóò sinmi ogun lọ. Ọmọ kú fọ́rídì ìdèdìdè wọn bá tó lẹ̀ sọ́kú bí ẹni sùn mọ́tẹ̀ òòrè. Ọ̀gẹ̀dẹ̀ làásìkò orí ẹ̀ sọ́. Ogún mọ́nú ilẹ̀ sọ́ nígbà ìjẹra wọn. Ogún kúkú bẹ lọ́wọ́ bá kúrò àwọn gbógun ọdún wọn máa wẹ̀ ogun jìnnà. Ẹbí olùsẹ̀ ń ká lógún. Aláìsá ṣe ìka lógún. Wọ́n ní sí ìka lọ.